Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ní gangan ọjọ́ Monday, ọjọ́ Ajé, ọjọ́ kọkàndínlógún oṣù tá a wà yìí, lọ́jọ́ bí ẹ̀gbọ́n tí a bàbá wa ni, ọ̀rẹ́ wa ni, ẹ̀gbọ́n wa ni, èèyàn wa ni, ẹni wa ni, olùtọ́sọ́nà wa látìgbà tá a ti wà kéèké ni, tálẹ́ntì mò ń pè rí, ẹ̀gbọ́n wa ẹ́ńjìníà Olayat, Joshua Ọlá Gbẹ́lùrú, Àyántújí, èmi gangan lọ́jọ́ ìbí wọn, ẹni ńlá làwọn ṣe nǹkan ńlá fún o. Bá a bá wá sọjọ́ ìbí Àyántújí tá a ṣe lọ bá ń tí ò sí nǹkan kan tá a fi bàtà táàbí halẹ̀ mọ́. Irọ́ ni, oníwàjá pé àwọn bàbá wa, àwọn èèyàn wa, àwọn ẹgbẹ́ wa bàtà tó jẹ́ pé a fi bàtà, a fi gbé, a fi ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún wọn. Àwọn náà ni àyọ́gba ìbàtà. Ẹ mọ̀ Bye-bye.
then I want your pop up.